Ẹ káàbọ̀ padà. Ní báyìí a lọ sí abala tó kẹ́yìn lórí ètò wa yìí tí í ṣe àlọ́ àpagbè. Lónìí ìtàn la ó pa o. Àkọlé ìtàn wa tòní òun ni bí a bá ka ẹrú. Ẹ jọ̀wọ́ bí a bá ka ẹrú kí ni yóò ṣẹlẹ̀? Ẹ bá ń tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ mi. Ní ìgbà kan láéláé, bàbá olówó kan wà ní ìlú kan. Ó sì lọ́lá púpọ̀ débi wípé dúkìá rẹ̀ kò ṣeé fi wé o. Ó ní ọmọ ọkùnrin kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Jíbóyè. Jíbóyè jẹ́ ènìyàn tó jẹ́ wípé kì í pọ́n àwọn ẹrú bàbá rẹ̀ lé, bẹ́ẹ̀ kò sì ní ìbọ̀wọ̀ fún ẹnikẹ́ni. Ní ọjọ́ kan, ó tọ̀ bàbá rẹ̀ lọ. Ó sì wí pé, "Bàbá mi, ẹrú mélòó gan-an lẹ nínú ilé yìí?" Bàbá rẹ̀ sì dáhùn pé, "Ẹrú tí mo ní pọ̀ débi wípé n ò lè kà wọ́n." Ó sì wí fún bàbá rẹ̀ pé, "Bàbá mi, ẹ jẹ́ ká ka gbogbo àwọn ẹrú inú ilé yìí kí oníkálukú lè mọ àyè ara rẹ̀." Bàbá rẹ̀ sì wí pé, "Ǹjẹ́ o rò pé nǹkan tó tọ́ nù ká máa ka ẹrú láì